Never to my pay. Emi, you call me so liar. Ben, Baba. Because you're penny. Baba, what? Baba, I can install. Adam, Allah, Ayatau, Adam, Natau. Awawa, so you won't be me. Long. I do at your man, say, for a lot of don't I do a nasty man back. Tó bá látọ̀ ọdún tó kọjá títí di ọdún yìí. Àdúrà tá a náà fẹ́ṣọ lónìí, ó ti dájú pé yóò gbà. Allahumma amin. Má ṣe á mí àdúrà tó ti gbà ní. Bẹ́ẹ̀ ni fílù ma bí ni. Alhamdulillah. Alhamdulillah ni ó ṣe. Alhamdulillah. Tó bá ṣe dáadáa. Alhamdulillah. Ṣé ilé ẹ̀kọ́ sí kínú àwọn ọ̀tá rẹ̀ ó bá dáa. Alhamdulillah, irọ́pẹ́ àlẹ́mí. Haka amúdáwù. Ọ̀rọ̀ kan ni mo fi tàwọn èèyàn lólogbó. Bẹ́ẹ̀ni. Àwọn àfáà wa tí wọ́n kó wájọ yìí tó bá ń gbé ní wọ́n sọ̀ lẹ́ni wọn ní débi tọ́jú. Allah. Tó bá ń gbé wọ́n ṣe ìmẹ́lẹ́ni wọn ní dáàyè tọ́wà lónìí. Allah. Káwọ́ fi ti wọn ká fi ṣèkọ́ṣe. A fi ṣèkọ́ṣe. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́ lónìí a ní gbìyànjú mọ́. Allah. Ìgbìyànjú wa ò sì tó nǹkan. Ó ti lẹ. Tábà ti kágbára burúkú tí wọ́n kọ́ṣẹ́ burúkú sí. Allah. Àwọn náà wà ríra wa, àwa máa ga pákiri àdúgbò. Àwọn àdẹni Ọlọ́run tán. Ṣé ò dé? Àṣé ò wọlé? Ọgbàgbé tọ́lọ́run ọ̀rọ̀ wá ṣe láyé. Bẹ́ẹ̀ni. Wọ́n wàá kó ságbára burúkú torí pé ọtí rówó bú. Allah. Owó àràmù kó kú tẹ́lọ̀. Wọ́n ti kọ́ṣẹ́ ságbára burúkú. Ìwọ Fọlá Àmàsọ tí ó kàn án. Ìwọ náà wà máa gara. Allah. Ọ mójútó tó yẹ kó mójútó mọ́. Allah. Ọ̀kan lẹ̀kùn tó yẹ kọ́ ọkàn mẹ́wàá kọ́ ọba lè rí lọ́wọ́ ọba wọ̀. O tẹ́lẹ̀ bàbá àta ti dé bẹ́ẹ̀. Nítorí pé gbogbo lẹ̀kùn tẹ́ rí yẹn tí wọ́n padé gbogbo ẹ̀kọ́ ni wọ́n ti gbà. Allah. It is not all closed doors that are locked. Ọ̀ gbọ́ mi yé. Bàbá àgbọ́ yé. Gbogbo lẹ̀kùn tó gárú tí wọ́n padé. Bẹ́ẹ̀ bàbá láti lẹ́yìn. Ọwọ́ àwọn lẹ̀kùn tó padé lọ́kan ọ̀wá súnmọ́ lẹ̀kùn náà lẹ̀kùn oríire rẹ sí rí. Ọwọ́ àwọn obìnrin ti látẹ̀yìn. Bí wọ́n bá ti ẹ̀ tí pa, ọ súnmọ́, ọ kàn, ọ dààmú. Tó pé lẹ̀kùn oríire a kìí ṣi fẹ́ni tí ò bá dààmú. Ọ kọ lẹ̀kùn náà dáadáa. Gidi. Màá kọ́ra àlùbábá, wàlá jà. Wàlá jà bẹ́ẹ̀ni bàbá. Mo bá kàn dáadáa, wọ́n sì fún ọ. Ìwọ náà mọ gbogbo ti máa ń tọ́sí obìnrin. Gbogbo wàhálà tó máa ń dààmú lé lórí. Ọ dààmú títí tọ́ ọmọ bá sọ fún ọ pé. No. Bí kúrú lòun pé méjì lòun ọ̀ ní gbà. Bẹ́ẹ̀ni. Àfi tọ́ ọba débẹ̀. Allah. Tọ́ ọba rí pé ṣe ọṣù kí ni ọmọ bá ti máa tàn án. Bá ti máa tàn án. Tọ́ ọmọ parọ́ fún mi. Ọmọ pé lóru, ọmọ pé láàárọ̀. Tọ́ ọmọ parọ́ fún àwọn ọ̀rọ̀ burúkú. Ọwọ́ fẹ́ ṣe dáadáa, ọ̀ ń sáfóríire, ṣùgbọ́n bí orú ìfọ́ ní burúkú. Ibẹ̀ ló ń gbájú máa bọ̀ ló ń sá kiri sí. Tá ọ bá ti rí lẹ́kùn tí wọ́n tì lẹ́kùn oríire lẹ́nu. Kàn án. Ọ wá súnmọ́ ọ kàn án dáadáa. Bá àgbà wá yìí ṣe kàn án. Allahu akbar. Wọ́n kàn títí ló fi kàn án lọ́rọ̀ láàmú àti. Allahu akbar. Bàbá wá ṣí fún wọn. Alhamdulillah. Gbogbo kàràkàrà gbójú ìgbogbo àwọn àfáà tí wọ́n tẹ̀bẹ̀ dó lónìí. Mayaki ni gbogbo wọn. Alhamdulillah.